أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد. Mo kí gbogbo olólùfẹ́ Ànábì Muhammad, káànú Ọlọ́run, káforíjì Ọlọ́run kó máa bá dúdú wa gbé. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ó yẹ kí gbogbo ẹni tí ọ̀rọ̀ Islam tó bá ká lára, ó yẹ kó wà nínú ìbànújẹ́ lọ́lọ́ lérí tí ń ṣẹlẹ̀ sí gbogbo mùsùlùmí lágbàáyé, àmọ́ ní pàtàkì jùlọ tó bá jọmọ Yorùbá, kó tún dá ẹkún sun lérí condition tọ́rọ̀ Islam wà nílẹ̀ Yorùbá. Tó bá wá pààyàn lẹ́kún, wọ́n ní tá a bá ń sunkún, ó ṣàyẹ ká máa ríran. Ìríran tá a máa rí náà ni pé kí ni way forward. Ẹkún ìgbére là ń sun, báyìí sí pé a kàn ń sunkún láì mọ profile solution fúnra wa. Kí ló yẹ ká ṣe? Wáàsí wa lénìí, ó lè má jẹ́ wáàsí bá a ṣe máa ṣe tẹ́lẹ̀, kó dá lórí wípé ìyẹn ń fẹ̀hónú hàn síta. Ọ̀rọ̀ látẹnu ẹni tọ́kàn rẹ̀ kún fún oríṣiríṣi èrò lérí ọ̀rọ̀ Islam nílẹ̀ Yorùbá, tó wá sín díẹ̀ jáde nítọ́ nínú àwọn ọ̀rọ̀ tí ń dá láàmú nígbàyà. Tẹ́yìn náà tẹ́ mọ̀ dá làákà ìjọ wípé ìntàfà yìí sọ, síbẹ̀ lórí, síbẹ̀ kọ́ lórí, bó ló ṣe yẹ kó rí. Fìtínà ìjà tí ń ṣẹlẹ̀ láàrin àwọn mọ́sálásí wa, láàrin àwọn lékè wa, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé kò mọ sí kí ni máìndì ẹ̀? Àbí ẹni tó wá mọ́sálásí wá bọ́ ẹ̀ṣẹ̀ lẹ̀ ni? Ó wá fọrẹ ẹ̀ mọ́, ó wá fọ ọkàn mọ́. Ọ̀tẹ̀ ní ń bábọ̀ láti inú ọjà, ọ̀tẹ̀ ní ń bábọ̀ láti inú ilé ọkọ, ọ̀tẹ̀ là ń bábọ̀ láti inú ẹbí àtìjà àti fìtínà. Àwa wá mọ́sálásí, a fẹ́ fọra mọ́, níbẹ̀ láti wá bá ọ̀tẹ̀ tó ju tibí tá a ti ń bọ̀ lọ láàrin ìmámù àti làdáni. Àwa tá à ń dìtẹ̀ nínú ẹbí wa láṣẹ bá mọ́mú àti láṣẹ ń pè wọ́n jòkó pé bò láyanjú ọ̀rọ̀ yìí. Ìmámù àtàwọn kọmitì mọ́sálásí, àwọn elétò, ọ̀tẹ̀ fìtínà tó lágbára lábá ń bẹ̀. Ilé kéwú tá a lọ ń pé ká lọ fọra mọ́ ń bẹ̀, ká lọ fọ ẹ̀mí mọ́, a fẹ́ dẹni mímọ́. Ìjà tí wọn tá a bárú ẹ̀ pàdé ń bì kan rí láyé, ilé kéwú láti bá. Láàrin àwọn àfáà ilé kéwú, ọ̀tẹ̀. Láàrin mùdírù ilé kéwú àtàwọn àfáà ilé kéwú, fìtínà. Láàrin mùdírù ilé kéwú àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ àtàwọn àbúrò rẹ̀, ìjà gidi. Wọ́n ń tréènì àwọn ọmọ ilé kéwú fún jà. Gbogbo eléyìí nínú institution kan náà là ń sọ, nínú organization kan là ń sọ, àtàsálátù pẹ̀lú missioner, àsálátù, ìmámù àti gbogbo wọn gbọ́ra wọn yé. Ọ̀tẹ̀ náà fi ń bára wọn lò, wọ́n ń wá ṣìṣe àti ṣubú ara wọn. Ó ṣẹ̀ṣẹ̀ wá kan láàrin ilé kéwú kan sí ilé kéwú míì, wọ́n ń gbéra wọn ṣépè, wọ́n ń búra wọn. Láàrin mọ́sálásí kan sí mọ́sálásí míì, wọ́n ń ṣe kútúbà búra wọn. Tí ó fà kẹ́lòmíì nítorí ọ̀tẹ̀ kó dá mọ́sálásí kan kọjá nítorí pé mọ́sálásí òmíì ni fáànì ìmámù mọ́sálásí míì ni. Ṣẹ́sìn náà là ń ṣe wọn àbẹ́sìn. Kó wá tó kan àwọn differences tá a ní tó relate mọ́ differences ideology, ìtìmọ̀ art fikiri àwa tí ò jọra, Sufi ni wọ́, Salafi ni wọ́, Tẹ̀bílígì ni wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ́rí lè yẹn lẹ́gbẹ̀ẹ́ kan lọ́tọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn problem tá a ní láwọn institution wa, ilé kéwú, mọ́sálásí, àsálátù àtàwọn gbogbo ojú ẹ̀sìn tá à ń dálẹ̀. Sáwọn problem yìí ṣì ò ní solution tá a fi gbọdọ̀ accept ẹ̀ bẹ́ẹ̀ wípé wọ́n ṣe pé ìjà fún wa bá ti mọ́ bá a lọ́nà, bá a ṣe gbọdọ̀ mọ́ bá a lọ́nà. Ṣèbí nígbà tá ìgbọ́ra ẹni yé wá sí corporate level, tó wá sí di òwò níbi tá a ti ń ṣiṣẹ́, ṣèbó ní bá a ṣe solve ẹ̀, bá a ṣe wá solution sí. Mo fi fẹ́ sọ̀rọ̀ lérí governance framework. Ńbẹ̀ lèmi rò wípé a ti jẹ̀bi ọ̀pọ̀lọpọ̀. Èyí tí mo rò pé a kì í ní láwọn mọ́sálásí àtàwọn ilé kéwú wa tí ń kóyà jẹ wá, tó sọ wá dọlọ́tẹ̀ àtoníjà tí gbogbo ayé wa ń wò wá tán wò ẹ̀sìn wa ń ta. Tí gbogbo àwọn ìjà yìí ti wà tipẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí social media ní òjé káríwó rí ọ̀pọ̀ ń ta. Ó ta ariwo gbogbo ẹ ti wá fọ́n ká sórí social media nísìn. Kò sí respect fún institution kan mọ́, kò sí respect fáwọn ilé Ọlọ́run mọ́sálásí mọ́, torọ́tẹ̀ àti fìtínà ní bẹ́ẹ̀ ń tẹ̀léra wọn ní Níṣà, ní Ògùrọ̀lé, ní Ògbómọ̀ṣọ́,
ní Ẹ̀pẹ́, ẹ wo gbogbo tí ń ṣẹlẹ̀ sáwọn ìmáàmù àtàwọn ilé kéwù àwọn mùdírù. Mo wádìí ọ̀rọ̀ yìí débi pé nígbà tí èsì pé wọ́n ṣépè fáwọn mùsùlùmí, kí ni pírọ́blẹ̀mù wa gan? Ẹ̀yin ará Pakistan, ará India, ará Sri Lanka, bó lẹ́yìn ṣe lè kíw lọ́dọ̀ yín, bó lẹ́yìn ṣàwọn ìjọ ẹ̀sìn lọ́dọ̀ yín, especially táwọn tó dá lẹ̀ bá lọ tán. Ẹ má jẹ́ ń tàn yín, àwọn náà ń lọ kóòtù ní o, àwọn náà ń jà gidi, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan. Kí ni solution wa? Òun ni pé tá a bá dá àwọn àdásílẹ̀ wa nílé kéwú, ní mọ́sálásí, àwa tá ń dá lẹ̀ bóyá nítorí pé àníyàn wa mọ́ àti òpé ọ̀rẹ́ mi kò sí problem, á dẹ̀ fi ilẹ̀ bẹ́ẹ̀ láì sẹ́ẹ̀tì governance framework tó lójútùú tí ó máa dènà de ìjà, tí ó máa dènà de corruption, tí ó máa dènà de àwọn nǹkan míì tí ò ní jẹ́ kí ìjọ lọ síwájú, a kì í gbé kalẹ̀. Ẹ̀yin rí bìkan nínú organization àdásílẹ̀, kò bá jẹ́ NGO, kó má jẹ́ tẹ̀sìn gan, kó jẹ́ normal NGO, kó má jẹ́ religious organization, láì ní governance framework tó lójútùú kẹ́rí kan progress rí. Nínú ìyà tí ń jẹ gbogbo àwọn NGO jù lágbàáyé lénìí, ọ̀rọ̀ governance framework ni, àtọ̀gbọ́ governance structuring. Nítorí pé tí imam tó bá ṣẹ̀, ẹ̀ ní mọ̀ bẹ́ẹ̀ ṣe bá wí. Tí chairman committee bá ṣẹ̀, ẹ̀ ní mọ̀ bẹ́ẹ̀ ṣe bá wí. Tí treasurer bá ṣẹ̀, ẹ̀ ní mọ̀ bẹ́ẹ̀ ṣe bá wí. Ẹ̀ sẹ́ẹ̀tì òfin kẹ́ tó fi wọ́n joyè. Kò sétò. Islam sì lẹ̀sìn tí èéfì tó ṣe rí. Tó máa Nabi sallallahu alaihi wasallam sọ fún wa pé idha kharaja thalathatun fi safar, tẹ́ bá pé mẹ́ta tẹ́ jáde tẹ́ ṣe ìrìn àjò, falyu'ammiru ahadahum, ẹni láti mẹ́nìkan kẹ́ fi ṣe aṣáájú yín. Islam nígbàgbọ́ nínú ètò structure, kí kálukú ọlá láfi sùn, dàgbà mọ́ lè bá wí kọ̀ yẹ. Nígbà tó jẹ́ imam tí ó wá mọ́sálásí ń jọ jímọ̀, ó pa jímọ̀ jẹ, kí ló ṣẹlẹ̀? Ó ní go hold up ni. Ó tún pa jímọ̀ jẹ lẹ́ẹ̀kejì, ọmọ ẹ̀gbọ́n òun kan ṣèyàwó, ó tún pa jímọ̀ jẹ, ó tún pa jímọ̀ jẹ, ní wọ́n ń dẹ̀kẹ́ kẹrin, ẹ fún ní lẹ́tà. Ọwọ́ adé wa sọ fún yín pé ìmáàmù tó jẹ́ ṣáájú òun, ó ti pa jímọ̀ lẹ́ẹ̀méje jẹrí tẹ̀ fún lẹ́tà o, kí lẹ fẹ́ sọ? Ẹ ní pọ́lísì. Ìfẹ́ inú lẹ fi sáàvù ẹ̀ ní lẹ́tà. Kò sí ètò yìí pé ẹ̀mẹ́ta ni ó dì tá fi sáàvù ẹ̀ lẹ́tà, ẹ̀mẹ́rin ni ó dì tá fi sáàvù ẹ̀. Tí mo láìkì mọ́mù yìí, ṣé ń láìkì ẹ̀ sọ́rẹ́ mi ni, kí ṣe sọ́rẹ́ mi ńlá fi ń ṣètò. Tọ́lọ̀ sọ fún Ànábì Dawud alayhi salatu wassalam, fahkum bayna an-nasi bil haqq wala tattabi'il hawa. Òdodo ni kó fi dájọ́. Kí lòdodo? Ètò tẹ́ ti gbé kalẹ̀, contract akdu tẹ́ jọ sign, òfin Ọlọ́run, òfin Ànábì àtòfin tẹ́ jọ ṣe láàrin ara yín náà, ètò nìyẹn. Òun ni haqq, bó ti yẹ kí nǹkan rí. Nígbà tí ò sí policy, tí ò sí regulation, kí láàmọ̀ wá fi dájọ́? So ẹni tí yóò ní wọ́n yàn òun jẹ ni, ìjọ ṣẹlẹ̀, ọ̀tẹ̀ ó bẹ̀rẹ̀, ìmáàmù làwọn fáǹsì ẹ̀, àwọn pro ìmáàmù wà, àwọn anti ìmáàmù wà nínú mọ́ṣáláṣí kan náà. Táwọn èèyàn tán ti fẹ́ wá bẹ̀rù Ọlọ́run, tán ti fẹ́ wá mú àforíjì Ọlọ́run, àti fọ̀tẹ̀ síbẹ̀, àti yọ àlùbáríkà kó mbẹ̀. Ṣé bá ṣe mọ̀ bá lọ́nà? Tí ò ní sófin tó de imam, òfin tó de mudir, àáfà lè kíw, tíṣà lè kíw, àti gbogbo àwọn stakeholders mọ́ṣáláṣí àtàsálátù àti gbogbo lè kíw tá ń dálẹ̀ nẹ̀. Kò sófin. Àbí ká centralize power lórí ẹnìkan, ní tán pè ní failure nínú governance structure náà nù. Òun láláṣẹ wà ń tó bá ti sọ náà ni. Tọ́lọ́run sì ní wà amruhum shura bainahum, ọ̀rọ̀ àwọn mùsùlùmí kì í rí bẹ́ẹ̀. Islamic governance ó imply wípé ká fi ọ̀rọ̀ lọ ọmọdé, ká fi lọ àgbà, kí kálukú dá. Níbi decision making wà gbọdọ̀ ní structure. Ó lè dá decision yìí make, ó bá pera rẹ̀ ní CEO. Ó gbọ́dọ̀ lè pe olórí department yìí, ó gbọ́dọ̀ ṣe bí bá ṣe ń ṣe ní corporate level nù. Ọ̀rọ̀ corporate governance ti di course táwọn èèyàn ṣe PhD lélẹ̀, tán ṣe masters lélẹ̀, àìmọye research, àìmọye school of thought ló tún wà nínú corporate governance framework lápapọ̀. Èyí ṣe tó di bí ọ̀rọ̀ ẹ̀sìn tí gbogbo wa pa dodo ń tà mọ́ ohun tí tá wá rán ọ̀rọ̀ ẹ̀sìn bí ìgbà pa lájú. A máa wá jàbí ọ̀bọ ní mọ́ṣáláṣí, a máa jàbí aláìnítìjú nílé kíw, ní gbogbo àdádálẹ̀ wa tá ń dálẹ̀ nínú ẹ̀sìn. Àbí kan náwó jẹ́ chief imam mú gbogbo ilẹ̀ yìí, òun ni agbára wà, wọ́n centralize power sọ́dọ̀ rẹ̀. Mọ́ṣáláṣí kan, àwọn ará tìbí, wọ́n máa wá ní issue láàrin ara wọn, wọ́n máa kó lọ sọ́dọ̀ chief imam. Chief imam tá yẹn yẹn tá gbágbára fún tó bá ní. Kí ni policy, kí ni òfin, kí ni tá fi dé mọ́lẹ̀ pé bó ṣe gbọ́dọ̀ lu agbára yẹn ní, tá láfẹjọ́ rẹ̀ sùn tó bá ṣe agbára lò. Tóun náà fi lè máa bẹ̀rù pé wọ́n gbọ́dọ̀ ṣe ẹjọ́ dá.
kò sí reporting line tá a fẹjọ́ tá a report ẹ̀ fún bí CEO company bá jẹ̀bi ó láwọn tá a tún lè fẹjọ́ rẹ̀ sùn àfẹ́gàn òun náà ń bẹ̀rù chairman board torí fòkì ni wọ́n lè yọ ó lófin bó ṣe jẹ́ CEO tó náà ó náwọn tí ò gbọ́dọ̀ ṣe ó léèwọ̀ rẹ̀ chairman board náà tún láwọn tá a fẹjọ́ rẹ̀ sùn kò check and balance wà wọ́n fún kálukú lọ́gàá kò sẹ́nìkan tí ó wà lé téńté pé lẹ́yìn mi Ọlọ́run lọ́kàn pé lẹ́yìn tẹ́ bá ti kọjá mi Ọlọ́run nìkan lọ́kàn kò sẹ́nìkan lórí mi failure ni kò sí bí wọ́n ti dẹrú ẹ̀ wò ẹni tán fẹjọ́ rẹ̀ sùn chief imam náà ti mọ̀ pé chief imam ò lè dájọ́ in favour mi kí ló fà òun àti chief imam ní personal issue kò sì ní bá favour pàdé ńbẹ tòótọ́ ìfẹ́ inú ní ọba pàdé ńbẹ so ń gbà ó láṣẹ yẹn dà kò bá sùlámù mu kò borí pípé mu kò bétò kankan mu kò sẹ́ni tá a fẹ́ fẹjọ́ rẹ̀ sùn náà ti fi jẹ́ chief imam tá a bá wá ń ṣe bẹ́ẹ̀ lọ tá a bá ń ṣe bẹ́ẹ̀ lọ gbogbo organisation tá à ń dálẹ̀ yóò mọ forí sánpọ́n à ní tìjú kódà lọ́dọ̀ àwọn gọ́fìmẹ̀ntì lọ́dọ̀ gbogbo àwọn sẹ́kù wọn ní kàwákún wọn ní tìjú wa gbogbo àwọn ibi tá a bá ti ní governance framework tó lójútùú nínú problem tá a mọ̀ níbẹ̀ ni pé a mọ̀ láàkì succession plan ní pé tí lágbájá bá kúrò níbẹ̀ tán ta lọ́kàn kò ní ṣètò fún kí ló di wàhálà lẹ́pẹ̀ẹ́ níbi ọdún kààbọ̀ sẹ́yìn tí gbogbo wa ń wo ẹ̀sìn àwọn ìmáàmù lẹ́pẹ̀ẹ́ tí àwọn ọlọ́pàá mú wọn láàyè wọ́n mú wọn lórí mímbàrí láàyè ní Central Mosque lẹ́pẹ̀ẹ́ ńbẹ̀ ìníṣà ńkọ́ tí wọ́n ti mọ́ṣáláṣí ibẹ̀ pa fáìmọye ọdún Ògbómọ̀ṣọ́ ńkọ́ tí wàhálà crisis ibẹ̀ ń escalate sí lójoojúmọ́ Ògúnpẹ̀ ilé àbí ìlú kan tí nílẹ̀ Yorùbá yìí náà ni tí mọ́ ń bẹ àtọ́ba bẹ̀ ń jà dédé ìdásíwò ló yẹ kó wà fáwọn ọba ní mọ́ṣáláṣí ó yẹ kí ètò àkọsílẹ̀ fáwọn àwọn tó kọ́ mọ́ṣáláṣí ló yẹ kán ti ṣe gbogbo ẹ̀ kán design ẹ̀ kí dédé ìdásí tó wà fọba ni ó jẹ́ Christian o ó jẹ́ gbogbo ẹ̀sìn tó wà wù kọ́ bá máa ṣe dédé ìdásí rẹ̀ nínú mọ́ṣáláṣí ta ló ní mọ́ṣáláṣí ń sì ń di wàhálà mú kan láì mọ iye ààyè ó kúrò níbì kan ẹnìkan ló filẹ̀ lẹ̀ ẹnìkan ló wá kọ́ mọ́ṣáláṣí sí ilé rí ta ló nílẹ̀ ta ló ní mọ́ṣáláṣí gbogbo àwa tá à ń kọ́ mọ́ṣáláṣí gbogbo àwa tá à ń kọ́ lékí ẹ dákun ẹ má jẹ́ ó jẹ́ sí pé ilé ogun mélòó tó ń fi ń lọ́lẹ̀ ilé ọ̀tẹ̀ ẹ já mọ́ fètò sí tá a bá ti ń dálẹ̀ wá sí wa náà nù ní tèmi rò pé solution ẹ já mọ́ létò kẹ tó yàn ní mọ̀ọ́mù kẹ tó yàn lóye ní kó ti létò fún tó bá kúrò lórí oyè yìí ta ní ọbọ̀ ọbẹ̀ nígbà tí wọ́n tọ́ dálé kíúlẹ̀ tó fètò sí ta ní ó take over lẹ́yìn rẹ̀ wọ́n ló dógun lẹ̀ lọ́dọ́ tẹ̀lẹ̀ ẹ bá ànábì náà ṣáyẹ̀yàn sallallahu alaihi wasallam ànábì máa àwọn ọmọ tọkọ àwọn sàábé ọkọ wọn yanjú ìmọ̀ni ara wọn ọ̀gá tó lè bá rú mọ́ni yẹn pàdé mọ́ nísìn nígbà tó fẹ́ dàrò yìí láàrin àwọn sàábé ta ní ojú ìlẹ́yìn ànábì ìjókòó kan péré mítìnì ẹyọ kan péré wọn ṣe tán fi yanjú ẹ ṣé mítìnì ẹyọ kan yanjú ẹ mọ́ nísìn kí ló fà ìmọ̀ni aráyé sá ni wọn kò sẹ́ni tí ń du ayé nínú wọn kò sẹ́ni tí ń du ọlá nínú wọn wọ́n ń ṣiṣẹ́ fún àǹfààní ẹ̀sìn ni sórí bẹ́ẹ̀ mọ́ ń sìn tí ó ní àfilẹ̀ náà ni Ọlọ́run ní ọmọ yẹn ni tí ó take over odógunlẹ̀ ọdọ́ tẹ̀lẹ̀ tí ó padà wá tú jákòbá fáwọn mùsùlùmí ẹ dálé kéwúlẹ̀ dálé mọ́ṣáláṣí lẹ̀ dá sàlátù àti gbogbo tá ń dálẹ̀ nì nítorí kó lè já àǹfààní ni wàhálà fìtínà ni ó tún di fún gbogbo ọmọlẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam kí lè tá a fẹ́ mọ́ continue same thing ká tó wá sọ corruption tí ó mọ́ wà níbẹ̀ tá a bá ti létò ìmáàmù mọ́ṣáláṣí nígbà tó bá ti jẹ́ni tí gbogbo èèyàn ń bẹ̀rù bóyá oògùn ló ní ó ṣáà ti wá dábẹ́nu gan ó lè ní kíyàwó òun yọ ṣọ́ọ̀pù sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí corruption àbí ìmáàmù mọ́ṣáláṣí kéwú ó ké yanjú ó kàwé ó kà yanjú ó sound dáadáa ó kà nílẹ̀ dúdú ó tún lọ kà nílẹ̀ funfun ó wá díjọ́ kan yín ṣe kútúbà lọ́wọ́ gọ́vẹ́nà wa àbí sẹ́nétọ̀ àbólówó ńláńlá kan wá mọ́ṣáláṣí ó gbádùn ẹ̀ yá èèyàn ló mọ̀rọ̀ sọ ló ṣe kútúbà ló sound dáadáa báyìí ọkọ̀ chẹ́ẹ̀kì 10 million fún mọ́mù àlejò lọ tán báyìí ẹ̀yẹ kọmitì mọ́ṣáláṣí mítìnì wà ó sọ̀lú àwọn àbí kẹrìm owó yẹn owó mọ́ṣáláṣí wọn fún lówó ìmáàmù náà yarí mọ́ṣáláṣí báwo òun ṣe wàhálà kẹ́kọ̀ọ́ ní kílẹ̀ mẹ́rin nígbà tí ò ṣètò fún gift tán bá fún òṣìṣẹ́ tẹ èèyàn níṣẹ́ nílé iṣẹ́ dédé wo ló lè pamápò dédé wo ló gbọdọ̀ fi jíṣẹ́ fún kò ṣètò àbọ̀ sign agreement kankan lérí ẹ̀ ẹ wá dìde mọ́ṣáláṣí wọn fún lówó náà ní mọ́ṣáláṣí kọ́ mọ́ṣáláṣí fọ́ sí méjì àwọn pro imam àwọn anti imam
wà lọ́tọ̀ọ̀tọ̀. Lẹ́yìn náà lẹ́mọ̀ gbọ́ ọ̀tẹ̀ aláti yan náà ìbí wọ́n fẹ́ wẹ́ nìkan táwọn fi há ìmáàmù lọ́rùn mọ́sálásí nù, aláti yan míṣánná tí mọ̀ bá wá jádàbí wọ́n lọ wá míṣánná tó jẹ́ mọ̀ríkàsí wá kan lè mọ́ fọ́ra wọn lẹ́nu nínú mọ́sálásí. Sọ́lọ̀ náà là ń sìn àbá ń sọ̀tẹ̀. Gbogbo tí ò já níyì lójú gbogbo àwọn institutions wò fi níyì tí wọ́n fi lálùbáríkà lójú àwọn tí wọ́n lè ràn wá ṣe tán lè ràn wá lọ́wọ́ nù, bẹ̀rẹ̀ láti rí ìjọba. Wọ́n rí pa ní structure, àlálàfisùn, àlétò. Yọ́mọ̀ bàyàn nú jẹ́ ewu bàbá Sheikh Adam rahimahullah. Bàbá náà ní vision, bàbá náà ní mission. Ọ̀làjú wọn tayọ ẹgbẹ́ ló bí ẹjẹ́ agbérọ́bítọ̀ kalẹ̀ líìgì gbogbo aláàfáà ilẹ̀ Yorùbá. Wọ́n pe gbogbo àwọn àfáà kanra ẹjẹ́ àjọṣe. Èyí jẹ́ sí pé tá a bá ṣọ́ra tá a bá jẹ́ oṣùgbú táwọn èèyàn ń rọ́bítọ̀ fi kálukú ń bọ̀ tá a máa sọ̀sọ́kúsọ sírù institution yẹn tẹ́ ẹ bẹ́ẹ̀ lè jẹ́ jábọ́ kẹ́ ẹ tó rí mi ìgbé dìde ẹ sọ àwọn tó fẹ́ gbé mi dìde nísìn tá a ní tá a respect wọn tá a lè tú subject ara wa sọ́ndà wọn tá a ní lọ́wọ́lọ́wọ́ ńlẹ̀ Yorùbá nísìn tí wọ́n lè gbé mi dìde kò sí. Torí àbèrè sí mọ́ríkàsí ni àbádàbí ṣé Sufi ni àbí Sálàfì àwọn kìíní ò ní járí ọ̀nà lọ, àwọn tán lè rí dálẹ̀ náà wọ́n ti dálẹ̀ ọ̀. Bó wà láṣẹ fún lágbára, bó ni wọ́n ṣe bá wa rí design structure rẹ̀ tí ó fi di tí ó lè mọ yanjú ọ̀rọ̀ tán bá ti kọ́rọ̀ débẹ̀ ó gbọ́dọ̀ yanjú. A nídìí láti learn ká fi ọ̀làjú kún tá à ń ṣe. A nídìí láti fi dodo tá a fi sínú ibi iṣẹ́ wa tí gbogbo ẹ̀ fi ń lójútùú ká yá lò sínú mọ́ṣáláṣí ká yá lò sáwọn ilé kíwà àti gbogbo institutions tá ń dálẹ̀. Àfi ká ṣe bẹ́ẹ̀ èrò tèmi nu Ọlọ́run. Gbogbo wàhálà tí ń bẹ ńlẹ̀ ọ̀dọ̀ èṣù ní tí ń wọ Ọlọ́run ṣàbá abéṣù. Gbogbo ibi tí mùsùlùmí wà tí wọ́n ti ń dààmú tí wọ́n mọ bí àwọn gbà Ọlọ́run ṣàbá fi rọrùn sọ̀rọ̀ wọn. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanbin innahu huwal ghafurur rahim. Ẹ má jẹ́ àgbàgbé pé ní jímọ̀ kásá sàlátù kọ́ pọ̀ gan fún Nabi sallallahu alayhi wa sallam ká tètè lọ jímọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.